Jákọ́bù gbọ́ àwọn ọ̀rọ̀ yìí àwọn ọmọkùnrin Lábánì ń sọ pérí Jákọ́bù ti gba gbogbo ohun yọ jẹ́ ti àbáwọ̀ ipa ihun ní àbáwọ̀ ló sì fún di ọlọ́rọ̀. Jákọ́bù sì tó ṣàkíyèsí pérí ìhùwàsí Lábánì sóhun ọ̀tọ̀ jọ ti tẹ́lẹ̀ rí. Olúwa Ọlọ́run sì sọ fún Jákọ́bù pérí padà lọ orílẹ̀-èdè àwọn àbá rẹ̀ ibi yẹ gbé ti bí yẹ mọ́ sí wọ̀ pẹ̀lú rẹ̀. Jákọ́bù sì ránṣẹ́ pé Ráṣẹ́lì àti Léyà wọ́n kó ibi yẹ àwọn ọgbó ẹran rẹ̀ wọ̀. Jákọ́bù sì sọ fún wọn pérí mo rí pérí ìhùwàsí àbá yín sí mi ọ̀tọ̀ jọ ti tẹ́lẹ̀ rí àmọ́ Ọlọ́run àbá mi wọ̀ pẹ̀lú mi èyí náà mọ̀ pérí mo sì àbá yín pẹ̀lú gbogbo agbára mi àmọ́ ó tàn mí jẹ ó yí owó iṣẹ́ mi padà ìgbà 10 àmọ́ Ọlọ́run ọjọ́ kó ṣe mí ibi ìgbà yẹ àbá yín bá sọ pérí àwọn ẹran alámì ní máa jẹ owó iṣẹ́ rẹ̀ gbogbo àwọn ẹran sì máa ń bí àwọn ọmọ ẹran alámì ìgbà yẹ àbá yín bá sì tọ́ sọ pérí àwọn ẹran olítómútómú ní máa jẹ owó iṣẹ́ rẹ̀ gbogbo àwọn ẹran sì máa ń bí àwọn ọmọ ẹran olítómútómú ẹ̀rẹ̀ Ọlọ́run ló gba agbo ẹran àbá yín ó sì kó mi ó sì kò yẹ àwọn ẹran ń gura wọn mo rí ojú àlá pérí àwọn etú yẹn ń gun àwọn ewúrẹ́ sì jẹ́ olítómútómú alámì àbí olílà áńgẹ́lì Ọlọ́run sì pè mí ojú àlá náà a sọ pérí Jákọ́bù mo sì dáhùn a sọ pérí ń gbọ́ áńgẹ́lì náà sì sọ mi pérí gbé ojú rẹ̀ sókè fẹ́ sì wò gbogbo àwọn etú yẹn ń gun àwọn ewúrẹ́ sì jẹ́ olítómútómú alámì àbí olílà nítorí pérí mo rí gbogbo òye Lábánì ṣèfẹ́ èmi lọ́lọ́hun yóò fọ́nrán hàn Bẹ́tẹ́lì ibi yóò gbé ti ta epo sórí òkúta yóò rí sí dúró ibi yóò sì gbé ti jẹ́jẹ́ mi ìsẹ̀yìn dìde kó orílẹ̀-èdè yìí fẹ́ sì padà lọ orílẹ̀-èdè abínibí rẹ̀. Ráṣẹ́lì àti Léyà sì dá Jákọ́bù ohùn a sọ fún pérí ṣé a tó ní ìpín kan àbí ogúnlé àbáwọlọ ṣé kò jẹ́ ìpín àjèjì ló ṣe wọ́n sílẹ̀ nítorí pérí ó tà wọ́n àti pérí ó jẹ owó wọn gbogbo ìwùn ní Ọlọ́run gbà wọ́n fún àbáwọ̀ jẹ́ tiwọn àti àwọn ọmọ wọn ìsẹ̀yìn ṣe gbogbo ìyè Ọlọ́run sọ̀fẹ́. Jákọ́bù sì mú rántí lé lọ ó kó àwọn ọmọ rẹ̀ àti àwọn ìyàwó rẹ̀ sérí àwọn ràkúnmí ó kó àwọn ọgbó ẹran rẹ̀ ó sì tó kó gbogbo ìwùn rẹ̀ àti àwọn ọgbó ẹran yọ jẹ́ tẹrẹ yọ ní ìpínlẹ̀ Pádánì Aramu a sì fún lọ́dọ̀ Ísákì àbá rẹ̀ ìyẹ̀rílẹ̀-èdè Kénáánì. Fún ti Lábánì òun la rẹ́ irun fún àwọn àgùntàn rẹ̀ ìgbà yẹn wọ́n lọ Ráṣẹ́lì jí àwọn ère oṣù àbá rẹ̀ ẹ̀rẹ̀ Jákọ́bù sì sá lọ àìsọ fún Lábánì ará Aramu ó sá lọ pẹ̀lú gbogbo ìwùn rẹ̀ ó kọjá odò Éfárátì a sì fún dojúkọ rí àwọn òkè ìpínlẹ̀ Gáládì.